Èmi ọkàn kékeré Olúwa, ìwọ ni ó dá mi nídè, ìwọ ni kò jẹ́ kí ọ̀tá yọ̀ mí. Ògo ni forúkọ rẹ. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run àti ní ayé àlàáfíà ìfẹ́ inú rere sí ènìyàn. Mo fi ọpẹ́ fún Ọlọ́run ọ̀run ìwọ̀n ayé, ọba àwọn áńgẹ́lì, Ọlọ́run ẹ̀mí gbogbo ènìyàn, ẹni tó fún wa ní oore ọ̀fẹ́ àti àǹfààní tí ó ga láti tó tẹ̀síwájú lórí ètò ìrírí ayọ̀ ní ìkànnì ti Jagaban TV lórí Startime. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run fún iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu tó ti bẹ̀rẹ̀ sí tí bàbá ti bẹ̀rẹ̀ sí ṣe lórí ètò yìí, iṣẹ́ ìgbàlà tí bàbá ti bẹ̀rẹ̀ sí ṣe lórí ètò yìí, àánú tí Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí fi hàn lórí ètò yìí àti ìrànlọ́wọ́ gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn tí Ọlọ́run ń lò láti so nígbàwọ́ ètò yìí. Dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run, mo sì gbàdúrà pé kí olùdókòwò jùlọ kó máa mú wọn pọ̀ sí nínú oore, àánú, ojú rere, ìlọ́wọ́ àti oore ọ̀fẹ́ Ọlọ́run. Mo gbàdúrà fún gbogbo àwọn òṣìṣẹ́ nílé iṣẹ́ Jagaban TV tó fi dórí ọ̀gá wa. Mo gbàdúrà pé kí oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run kó wà pẹ̀lú yín. Gbogbo ipá àti agbára Sátánì lórí yín, gbogbo àkóso di asán. Mo gbàdúrà pé kí ilé iṣẹ́ yìí kó máa ràn bí òrùn, ó sì máa tẹ̀síwájú láàrin àwọn akẹgbẹ́ ẹ̀ nínú ayé. Mo gbàdúrà ló ti ẹ̀yin olùgbọ́ ètò yìí, Olúwa yóò bá ìpàdé nínú iṣẹ́ ìyanu rẹ̀ àti nínú àmì rẹ̀ tó ga. Òun fún Ọlọ́run lókè. Ǹjẹ́ àyọkà wa tòun ló wà nínú ìwé Luke, St. Luke chapter 4, Luke orí ìkẹrin, ẹsẹ̀ kejìdínlógún títí dé ẹsẹ̀ ogún. Luke chapter 4, verse 18 to 20. Luke chapter 4, verse 18 to 20. Ẹgbọ́n bí ìwé náà ti wí. Ẹ̀mí Olúwa ń bẹ lára mi, nítorí tí ó ti fi àmì ròyàn mí láti wàásù ìrere fún àwọn òtòṣì. Ó ti rán mi láti ṣe ìwòsàn àwọn ọlọ́kàn oníròbìnújẹ́, láti wàásù ìdásílẹ̀ fún àwọn ògbó, ìtúríran fún àwọn afọ́jú, àti láti jọ̀wọ́ àwọn tí àpádára lọ́wọ́ lọ, láti kéde ọdún ìtẹ́wọ́gbà ògo. Ó sì gba ìlú náà dé. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Lórí ètò ìrírí ayọ̀ lọ́wọ́. Láti inú ìwé Job orí kejìlélógún, Job chapter 22 for verse 21. Bẹ́ẹ̀ ni àti inú ẹ̀kọ́ wa. Báyìí ẹ jẹ́ a gbọ́ tí ìwé náà ní. Fara rẹ súnmọ́ Ọlọ́run, ìwọ ó sì ní àlàáfíà. Nípa èyí ni rere yóò sì wá bá ọ. Èmi bẹ̀ ọ́, gba òfin rẹ̀ láti ẹnu rẹ̀ wá, gba òfin láti ẹnu rẹ̀ wá, kí o sì tò ọ̀rọ̀ rẹ̀ sí ọkàn rẹ. Bí ìwọ bá yí padà sọ́dọ̀ Ọlọ́run Olódùmarè, á sì gbé ọ ró. Bí ìwọ bá sì mú ẹ̀ṣẹ̀ ìjìnà rere kúrò nínú àgọ́ rẹ, tí ìwọ bá tẹ́ wúrà dáradára sílẹ̀ lórí erùpẹ̀ àti wúrà òfin lábẹ́ òkúta odò, nígbà náà ni Olódùmarè yóò jẹ́ ìṣúra rẹ, àní yóò sì jẹ́ fàdákà fún ẹ ní ọ̀pọ̀lọpọ̀. Lóòótọ́, nígbà náà ni ìwọ ó ní inú dídùn nínú Olódùmarè, ìwọ ó sì gbé ojú rẹ sókè sọ́dọ̀ Ọlọ́run. Bí ìwọ bá gbàdúrà rẹ sọ́dọ̀ rẹ̀, yóò sì gbọ́ tirẹ̀, ìwọ sì san ẹ̀jẹ́ rẹ̀, ìwọ sì gbìmọ̀ rere kan ohun kan pẹ̀lú, yóò sì fi ìdí múlẹ̀ fún ọ, ìmọ́lẹ̀ yóò sì mọ́ sí ipa ọ̀nà rẹ̀. Nígbà tí ipa ọ̀nà rẹ̀ bá lọ, ìmọ́lẹ̀ yóò sì mọ́ sí ipa ọ̀nà rẹ̀. Ẹ jẹ́ ká dúró ní verse 28. Mo sọ fún wa wípé ó tó àkókò báyìí fún wa láti wá
Olúwa. Gẹ́gẹ́ bí mo ti bá wa sọ láti inú ìwé ọlọ́lá Jóòbù lórí ètò ìgbèrè ayọ̀, ìyẹn ni pé gbogbo ẹnikẹ́ni tó bá fa ara rẹ̀ súnmọ́ Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó bá yí padà sí Ọlọ́run ayérayé, gbogbo ẹni tó bá yí padà sí Ọlọ́run Olódùmarè ni Ọlọ́run ti ṣètò láti fún ní àlàáfíà. Kí ló fà á? Nítorí ìkíni, torí pé àlàáfíà kò sí nínú ayé mọ́. Ẹ jẹ́ á bójú wo ayé, ẹ jẹ́ á wo gbogbo rúdurùdu tí ń bẹ nínú ayé, ẹ jẹ́ á wo gbogbo wàhálà àti ìdààmú tí ń bẹ nínú ayé. Nítorí ìkíni, torí pé Sátánì sọ̀kalẹ̀ sínú ayé pẹ̀lú ìbínú ńlá nígbà tí a lé lọ́run, tí Ọlọ́run lé jáde kúrò lọ́run lákòókò tí Jésù Kristi ọba ògo padà sí ọ̀run lẹ́yìn àjíǹde rẹ̀. Jésù Olúwa ọba ògo ti ṣèlérí pé ní kété tí òun bá dé ọ̀run, a ó lé aládé ayé yìí kúrò lọ́run. Ó ti wí ní John chapter 12 àti ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà. Lótìtọ́ àti lódodo láti mú ìlérí rẹ̀ ṣẹ. Ní Revelation chapter 12 verse 7 sísàlẹ̀, ẹ̀gbọ́n tí mo mọ̀ yìí. Ó ní ogun sì ń bẹ ní ọ̀run. Máíkẹ́lì àti àwọn áńgẹ́lì rẹ̀ bá dírágónì náà jagun. Dírágónì sì jagun àti àwọn áńgẹ́lì rẹ̀. Wọn kò sì lè ṣẹ́gun, bẹ́ẹ̀ ni a kò sì rí ipò wọn mọ́ ní ọ̀run. A sì lé dírágónì ńlá náà jáde, ejò láéláé nì tí a pè ní Èṣù àti Sátánì, tí ń tan gbogbo ayé jẹ. A sì lé jù sí ilẹ̀ ayé. A sì lé àwọn áńgẹ́lì rẹ̀ jáde pẹ̀lú rẹ̀. Mo sì gbọ́ ohùn rara ní ọ̀run wípé nígbà yìí ni ìgbàlà dé, àti agbára àti ìjọba Ọlọ́run wa, àti ọlá àti Kristi rẹ̀, nítorí a ti lé olùfisùn àwọn arákùnrin wa jáde, tó fi wọ́n sùn níwájú Ọlọ́run wa lọ́sàn-án àti ní òru. Wọ́n sì ṣẹ́gun rẹ̀ nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn náà àti nítorí ọ̀rọ̀ ẹ̀rí wọn. Wọn kò sì fẹ́ràn ẹ̀mí wọn àti títí dé ikú. Nítorí náà ẹ máa yọ̀, ẹ̀yin ọ̀run, àti ẹ̀yin tí ó gbé inú wọn. Ègbé ni fún ayé àti fún òkun, nítorí Èṣù sọ̀kalẹ̀ pẹ̀lú wa ní ìbínú ńlá. Nítorí ó mọ̀ pé ìgbà fún sáà ni òun ní. Nígbà tí dírágónì náà sì rí pé a lè lọ sí ilẹ̀ ayé, ó ṣe lóbìbíni sí obìnrin tí ó bí ọmọ kékeré náà, òun fún Ọlọ́run ní òkè ọ̀run. Ohun tí mo ń sọ di mímọ̀ fún wa lónìí lórí ètò ìrírí ayọ̀ ni pé a kọ́ nínú ìwé ọlọ́lá Jóòbù pé fara rẹ súnmọ́ Ọlọ́run, ìwọ yóò sì ní àlàáfíà. Nípa èyí ni èrè yóò wá bá ọ. Kí ló fà á tí a ń sọ̀rọ̀ àlàáfíà níbí? Ṣé kò sí àlàáfíà nínú ayé mi? Bẹ́ẹ̀ ni, pàápàá jùlọ lákòókò tá a wù dé. Nítorí pé kété tí Olúwa bàbá ògo Jésù Kristi olùgbàlà jáde, tó jíǹde kúrò ní ipò òkú, tó sì gòkè lọ sọ́run lẹ́yìn 40 ọjọ́ àjíǹde. Lẹ́yìn náà la lé Sátánì jáde kúrò lọ́run. Sátánì jẹ́ olùfisùn rẹ̀ ènìyàn níwájú Ọlọ́run tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bí a ti mọ ẹni tí Sátánì tìkára rẹ̀ ń ṣe, ìwé mọ̀ pé ní ejò láéláé. Ìwé Jẹ́nẹ́sì orí 3 láti kọ́ rí àpíáránsì Sátánì. Ní Jẹ́nẹ́sì orí 1 ẹsẹ̀ 2 a ò mọ̀, ṣùgbọ́n tá a fi ìròyìn tá a gbọ́ ni pé ayé wà ní jújù kọ́lọ́run tó tún ayé ṣe. Ta ló ba ayé ìgbàanì jẹ́? Sátánì ni. Torí pé òun la fi ṣe alákòóso ayé nígbà mi, ẹni tí a ń pè ní Èṣù. Nítorí kó tó di pé ayé ìgbàanì bàjẹ́, Genesis chapter 1 verse 2, ó ní ayé sì wà ní jújù ó sì ṣófo. Ẹ̀mí Ọlọ́run sì ń rábàbà lójú igbó. Ẹ̀ríṣẹ́ ayé wà ní jújù ó ṣófo, òkùnkùn ó sì gbolẹ̀ lójú igbó.
wá ní ẹ̀mí ọlọ́run ńlá bàbà rí omi ẹ̀rí iṣẹ́. Kí ló fà á tí ayé fi rí jújù lónìí? Kí ló fà á tí ayé fi rí bí ó ti rí yìí? A mọ̀ wípé Sátánì ń dayé rú torí pé ọlọ́run ti lé kúrò lọ́run, ó sọ̀kalẹ̀ wá sínú ayé ní ìbínú ńlá nítorí pé kò ráàyè láti lọ fẹjọ́ ènìyàn sùn ọlọ́run mọ́, kò ráàyè láti lọ ṣe tánàdí àtakò ènìní tàbí kó máa rojọ́ ènìyàn fún ọlọ́run mọ́ láti rí ìbínú ọlọ́run sókè sí ènìyàn. Kò ráyè yìí mọ́. Kí ló fà á tí ò fi ráyè yìí mọ́? Nítorí pé Jésù Kristi Olúwa wa ó fi ẹ̀mí rẹ̀ ṣẹbọ, ó kú lórí igi, ó sì jíǹde, ó ṣètùtù ìràpadà fún ènìyàn àti ètùtù ìtùnú sí ọlọ́run. Nípa ìdí èyí, ọlọ́run wá fún Jésù Olúwa ní agbára láti lè jáde lórí ọ̀run, a sì lè jù sínú ayé, ó sọ̀kalẹ̀ sáyé ní ìbínú ńlá. Kò ní fún ọlọ́run ní òkè ọ̀run, lọ sókè náà. Èmi ọkàn kékeré Olúwa, ìwọ ni ó dá mi nídè, ìwọ ni kò jẹ́ kí ó tayọ mi. Ògo ni forúkọ rẹ. Mo kí wa káàbọ̀ sórí ètò ìrírí ayọ̀. Ògo ni fún ọlọ́run ní òkè. Gẹ́gẹ́ mo ti ń sọ ìtàn ńlá yìí bọ̀ fún wa. Àní a sọ pé fara rẹ súnmọ́ ọlọ́run, ìwọ yóò sì rí àlàáfíà. Nípa èyí ni èyí yóò mú kọ́ ọ. Mo ń sọ̀rọ̀ pé kí ló fà á? Nítorí pé kò sí àlàáfíà nínú ayé mọ́. Sátánì sọ̀kalẹ̀ wá sínú ayé ní ìbínú ńlá. Tẹ́ bá wo Revelation chapter 12 tá a kà yìí, tẹ́ bá kíyèsí dáadáa, verse 13, ó ní nígbà tí Dágónì sì wí pé a lé òun lọ sí ilẹ̀ ayé, ó ṣe inúnibíni sí obìnrin, ìyẹn sí ilẹ̀ Ísírẹ́lì àti gbogbo orílẹ̀-èdè ayé. Ní verse 12, ó ní torí náà ẹ máa yọ̀ ẹ̀yin ọ̀run àti ẹ̀yin tí ń gbé inú wọn, ègbé ni fún ayé àti fún òkun, nítorí èṣù sọ̀kalẹ̀ tọ̀ yín wá ní ìbínú ńlá, nítorí ó mọ̀ pé ìgbà kúkúrú sáà ni òun ní. Àkọsílẹ̀ àti àsọtẹ́lẹ̀ láì ó jẹ́ kárí àṣírí ìjìnlẹ̀ nípa iṣẹ́ Sátánì bí ó ti sọ̀kalẹ̀ wá sí ayé ní ìbínú ńlá, nítorí pé ọlọ́run lé kúrò lọ́run, kò ní àǹfààní kankan mọ́ lọ́run, nítorí pé ọmọ ọlọ́run ọ̀gá ògo ó ti gbàjọba lókè, ó sì ti lé Sátánì jáde kúrò lọ́run. Kí ló fà á tí a fi lé Sátánì jáde kúrò lọ́run? Number 1, ẹ̀ṣẹ̀ rẹ̀ pọ̀, torí pé òun ló ṣì ènìyàn lọ́nà láti mú kí ènìyàn má sin ọlọ́run mọ́. Òun náà nísìnyí tó fẹjọ́ ènìyàn sun ọlọ́run láti rí ìbínú ọlọ́run sókè sí ènìyàn. Ìyẹn túmọ̀ sí pé Sátánì ló ń dá ìjà sílẹ̀ láàrin ọlọ́run àti ènìyàn. Sátánì náà ló sì ń da ọ̀nà ènìyàn rú. Ṣùgbọ́n àwọn ènìyàn kò mọ̀, ọlọ́run wá lé jáde kúrò lọ́run. Nígbà tá a lé jáde kúrò lọ́run láti pàṣẹ àtòun àtàwọn áńgẹ́lì rẹ̀, ìyẹn ni àwọn áńgẹ́lì yẹn là ń pè ní àlùjànnú àti àwọn iwin, àwọn demons lónìí. Wọ́n ń bẹ nínú omi, wọ́n ń bẹ nínú igi, wọ́n ń bẹ lófurufú ojú ọ̀run, wọ́n ń bẹ nínú ọ̀gbun àìnísàlẹ̀, wọ́n ń bẹ nínú òkú, kódà wọn a máa gbé nínú ènìyàn pàápàá. Àwọn áńgẹ́lì a lé wọn jáde pẹ̀lú ẹ̀. Sátánì wá ń kọ̀ntró ayé nípa ìbínú rẹ̀, ìyẹn ni pé ó ń dayé rú nípa ìbínú rẹ̀. So gẹ́gẹ́ bí ènìyàn ọlọ́run, aláti kíyèsí pé ẹni tó bá wá fẹ́ gbé ìgbé ayé àlàáfíà nínú ayé, ó láti súnmọ́ ọlọ́run, ó láti súnmọ́ ọlọ́run nípasẹ̀ Jésù Kristi ọmọ rẹ̀. Ìdí náà tá a fi sọ fún agbangba pé Jésù Kristi ni onílàjà láàrin ọlọ́run àti ènìyàn. So ẹnikẹ́ni tí ò bá gba Jésù Kristi gbọ́, ìbínú ọlọ́run bẹ lórí rẹ̀. Ẹ jẹ́ àwọn tí ìwé mọ́ wí. Mo ní púpọ̀ láti bá wa sọ níwọ̀nba àkókò kúkúrú tí a ní yìí. Ẹ jẹ́ àwọn ìwé ìrere ti Jòhánù orí 3, John chapter 3. Ẹ jẹ́ lọ wo verse 36. Mo fẹ́ fi ohun ìjìnlẹ̀ nìkan hàn wọ́n bẹ̀. John chapter 3 verse 36.
ẹ̀gbọ́n tí ìwé tán wí ké ẹ jẹ́ ká gbọ́. Ó ní bàbá fẹ́ ọmọ ó sì fún gbogbo lé e lọ́wọ́. Ẹni tí ó bá gba ọmọ gbọ́ ó ní ìyè àìnípẹ̀kun. Ẹni tí kò bá sì gba ọmọ gbọ́ kì yóò rí ìyè ṣùgbọ́n ìbínú Ọlọ́run bẹ lórí rẹ̀. Ìyẹn ni wípé ẹnikẹ́ni tí ò bá gba Jésù Kristi gbọ́ ó ń gbé lábẹ́ ìbínú Ọlọ́run àti ìbínú Sátánì. Ẹ máa gbọ́ mi dáadáa o. Bó o ní irú ẹni bẹ́ẹ̀ ṣe fẹ́ ní àlàáfíà nínú ayé yìí? Irú agbára tó ń kó lè ní, irú ipò ọlá tó ń kó wà, irú ènìyàn tó ń kó lè jẹ́, tí ò bá ti lè làjà pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ gbé lábẹ́ ìbínú Ọlọ́run àti ìbínú Èṣù. Torí ìwé máa sọ fún wa nínú Revelation 12:12 yẹn pé Sátánì sọ̀kalẹ̀ tọ̀ ènìyàn wá ní ìbínú ńlá, ní ìbínú ńlá. So bí Sátánì bá ń fìbínú bá ènìyàn ṣe pọ̀ nínú ayé tó ń da gbogbo nǹkan rú, ìdí nù tá a ṣe pè ní Ọlọ́run olúdòdó, tó ń da ayé rú, tó ń dí ènìyàn lọ́wọ́ láti má sìn Ọlọ́run. Tí Sátánì ti ń gbé òrìṣà kalẹ̀ lónírúurú lọ́pọ̀lọpọ̀ fún àwọn orílẹ̀-èdè ayé láti máa sìn, láti kọ̀yìn ènìyàn sí Ọlọ́run àti láti dọ̀dọ̀ ènìyàn rú. Ẹ̀rí, àwa sọ pé ní kété tá a ti lé Sátánì kúrò lọ́run, Ọlọ́run ń fìbínú rẹ̀ hàn sí ẹnikẹ́ni tí kò bá ti gbàgbọ́, tí kò sì sìn. Ìyẹn ni pé ẹnikẹ́ni tí kò bá sin Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi ó wà lábẹ́ ìbínú Ọlọ́run àti ìbínú Èṣù. Bó wá nírú ẹni bẹ́ẹ̀ ṣe lè lálàáfíà? Ọ̀nà láti ní àlàáfíà ni pé láti ṣe ìlàjà pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi. Ẹ jẹ́ wo ìwé mímọ́, ìwé Kọ́ríńtì kejì orí 5, 2 Corinthians chapter 5. Ẹ jẹ́ wò láti verse 18 to 19 to 20. Fẹ́ fi oyè ìjìnlẹ̀ kan yé wa bẹ́ẹ̀. 2 Corinthians chapter 5 verse 18 to 20. Yes. Ẹ̀kọ́ bí ìwé mọ́ ti wí. Ó ní ohun gbogbo sì ti ọ̀dọ̀ Ọlọ́run wá, ẹni tí ó ti ipasẹ̀ Jésù Kristi bá wa làjà sọ́dọ̀ ara rẹ̀, tí ó sì ti fi iṣẹ́ ìránṣẹ́ ìlàjà lé wa lọ́wọ́. Èyí ni pé Ọlọ́run wà nínú Kristi, ó ń bá aráyé làjà sọ́dọ̀ ara rẹ̀, kò sì ká ìrékọjá wọn sí wọn lọ́rùn, ó sì ti fi ọ̀rọ̀ ìlàjà lé wa lọ́wọ́. Verse 20. Nítorí náà àwa ní ikọ̀ fún Kristi, bí ẹni pé Ọlọ́run ti ọ̀dọ̀ wa ṣìpẹ̀ fún yín, àwa sì ń bẹ̀ yín nípò Kristi, ẹ bá Ọlọ́run làjà, ẹ bá Ọlọ́run làjà. Ìyẹn ni wípé nípasẹ̀ Jésù Kristi ni Ọlọ́run ti ń ṣèlàjà fún pẹ̀lú ènìyàn. Ọlọ́run rán Jésù Kristi wá sí ayé gẹ́gẹ́ bí onílàjà. Yorùbá máa ń pòwe kan, wọ́n ní òǹlàjà ní falágùngbẹ́. Ìdí nìyí tí Jésù Kristi Olúwa fi láti jìyà, kó kú nítorí ẹ̀ṣẹ̀ tiwa, kó fi ẹ̀mí rẹ̀ ṣètùtù àtẹbọ fún ẹ̀ṣẹ̀ wa. Ẹ̀ríṣẹ́ èyí la kọ ní Isaiah 53 àti Matthew chapter 27. Ẹ̀rí Jésù Kristi ní Roman chapter 4 verse 25, ó ní ẹni tí a fi tọrẹ ẹ̀ṣẹ̀ wa tí a sì jíǹde fún ìdáláre wa. So ẹnikẹ́ni tó bá ti wá gba Jésù Kristi gbọ́, tó gba Jésù Kristi ní Olúwa àti olùgbàlà rẹ̀, Jésù Kristi á wá parí ìjà tí ń bẹ láàrin irúfẹ́ ẹni bẹ́ẹ̀ àti Ọlọ́run. Nígbà náà lẹni náà ó tó ní àlàáfíà. Ẹ jẹ́ á gbọ́ tí ìwé Róòmù orí 1 wí. Roman chapter 5. Ẹ jẹ́ á gbọ́ tí gbélé ìwé nínú ìwé Róòmù orí 1. Roman chapter 5 verse 1 to 3. Ó fẹ́ fi òye ohun ìjìnlẹ̀ yé wa kí á lè ní oore ọ̀fẹ́ tó pọ̀ láti mọ ẹni tí Kristi ṣe lásìkò gbàgbọ́, torí iṣẹ́ ńlá ni Jésù Kristi wá ṣe lórí wa nínú ayé. Ǹjẹ́ bí a sì ti dá wa láre nípa ìgbàgbọ́, àwa ní àlàáfíà lọ́dọ̀ Ọlọ́run nípa Olúwa wa Jésù Kristi, nípasẹ̀ ẹni tí àwa ti rí ọ̀nà gbà nípa ìgbàgbọ́ sínú oore ọ̀fẹ́ yìí tí àwa gbé dúró, àwa sì ń yọ̀ ní ìrètí ògo Ọlọ́run. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ṣùgbọ́n àwa ṣògo nínú wàhálà pẹ̀lú, bí a ti mọ̀ pé wàhálà ń ṣiṣẹ́ sùúrù, àti sùúrù ń ṣiṣẹ́ ìrírí, ìrírí sì ń ṣiṣẹ́ ìrètí. Ìrètí kì í sì dójú tini, nítorí a ti tan ìfẹ́ Ọlọ́run ká wa lé ọkàn láti ọ̀dọ̀ Ẹ̀mí Mímọ́ wá tí a fi fún wa. Ìyẹn ni túmọ̀ sí pé
ní kété tí a bá ti gba Jésù Kristi Olúwa ní Olúwa àti Olùgbàlà wa, tá a fi ayé wa fún, tá a sì kọ ẹ̀ṣẹ̀ wa sílẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ́ ní Act of Apostle chapter 3 verse 19. Ó ní ẹ ronúpìwàdà kẹ́sì tó yí padà kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́, kí àkókò ìtura kó lè ti wájú Ọlọ́run wa. Ìyẹn ni pé Olúwa yóò wá pàṣẹ àlàáfíà sínú ọkàn wa àti sínú ayé wa. Bí a ti kọ́ ní John chapter 14 verse 27, ó ní àlàáfíà mi ni mo fi fún yín, kì í ṣe bí ayé ti fi fún mi, ó ní mo fi fún yín. Nítorí náà ẹ má ṣe jẹ́ kí ọkàn yín kó dàrú, ẹ má sì kì í bá rí. Ìyẹn túmọ̀ sí pé nínú ayé kò sí àlàáfíà mọ́. Sátánì sọ̀kalẹ̀ sínú ayé ní ìbínú ńlá. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ Ọlọ́run náà sì ń bínú torí pé ènìyàn ń tẹ̀lé Sátánì. Ẹ̀ríṣẹ́ ìbínú wá di méjì: ìbínú ènìyàn àti ìbínú Ọlọ́run àti ìbínú èṣù lórí ènìyàn. Right, ẹni tó bá fẹ́ gbégbé ayé àlàáfíà láti padà sọ́dọ̀ Ọlọ́run. Ìdí náà tí mo sọ fún wa pé àkókò nìyí fún wa láti padà sọ́dọ̀ Ọlọ́run. Àkókò nìyí fún wa láti wá Olúwa. Àkókò nìyí fún wa láti ronúpìwàdà. Ṣùgbọ́n tá a bá kùnà láti ronúpìwàdà, tá a kọ̀ láti yí padà, tá a wá ń tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀, nínú àìṣedéédé àti nínú ìrékọjá wa, ẹ kíyèsí. Ọlọ́run wá sọ nínú òwe tí mo sì ṣèlérí fún yín níjẹ̀jọ́ pé màá kà fún wa. Ẹ já lọ sí Proverbs chapter 1 verse 21 sísàlẹ̀. Ẹ gbọ́ tí ìwé gbọ́ wí. Ẹ rí, Ọlọ́run nígbà tí mo pè tí ẹ kò dáhùn. Ọlọ́run nígbà tó ń pè tí a kò dáhùn, tó ń nawọ́ tí ẹ kò ká sí. Ọlọ́run ó rẹ́rìn wọn nígbà tí ìdààmú wọn bá dé bí àfẹ́. Ọ̀rọ̀ tó le ní èyí. Ó ní yóò ti pẹ́ tó ẹ̀yin aláìmọ̀kan, tí ẹ̀yin yóò fi máa fi àìmọ̀kan àti ti àwọn ẹlẹ́gàn yóò fi máa ṣe inúnibíni nínú ẹ̀gàn wọn, àti ti àwọn aṣiwèrè yóò fi máa kórìíra ìmọ̀. Ẹ yí padà sí ní ìbáwí mi, kíyèsí èmi ó da ẹ̀mí mi sínú yín, èmi ó sì fi ọ̀rọ̀ mi hàn fún yín. Nítorí tí èmi pè tí ẹ̀yin sì kọ̀, tí èmi na ọwọ́ mi tí ẹnìkan kò sì kà á sí. Ṣùgbọ́n ẹ̀yin ti sá gbogbo ìgbìmọ̀ mi tì, ẹ̀yin kò sì fẹ́ ìbáwí mi. Èmi pẹ̀lú yóò rẹ́rìn ìdààmú yín, èmi ó sì ṣe ẹ̀fẹ̀ nígbà tí ìbẹ̀rù yín bá dé. Nígbà tí ìbẹ̀rù yín bá dé bí ìjì àti ìdààmú yín bí àfẹ̀yíká ìjì, nígbà tí wàhálà àti àròkù bá dé sí yín. Nígbà náà ni ẹ̀yin ó ké pè mí, ṣùgbọ́n èmi kì yóò dáhùn. Wọ́n ṣàfẹ́rí mi ní kùtùkùtù, ṣùgbọ́n wọn kì yóò rí mi. Nítorí tí wọ́n kórìíra ìmọ̀, wọn kò sì yan ìbẹ̀rù Olúwa. Wọ́n kórìíra ìmọ̀, wọn kò sì yan ìbẹ̀rù Olúwa. Wọn kò fẹ́ ìgbìmọ̀ mi, wọ́n gan gbogbo ìbáwí mi. Nítorí náà ni wọ́n sì máa jẹ nínú èrè ìwà ara wọn, wọ́n sì kún fún ìmọ̀kímọ̀ wọn. Ẹ̀ríṣẹ́, nítorí pé ìrora àwọn aláìmọ̀kan ni yóò pa wọ́n, àti àlàáfíà àwọn aṣiwèrè ni yóò pa wọ́n. Ẹ̀rí, ìyẹn ni pé lábẹ́ ìbínú Ọlọ́run Olódùmarè, ẹnikẹ́ni tó bá kọ̀ láti gba Jésù Kristi nínú ayé nìyí o. Ó nígbà tí ìdààmú wọn bá dé, wọ́n ké pé òun ò ní dáhùn. Tí ìdààmú wọn bá dé bí àfẹ̀yíká ìjì, ẹ wo gbogbo ayé tí ń dààmú lákòókò COVID. Ẹ̀rí, àtọba àtìjòyè àtààrẹ, ẹ̀ríṣẹ́, kò mọ ọlọ́lá, kò mọ balógun, kò mọ pòfẹ́sọ̀, kò mọ philanthropist, kò mọ ẹnikẹ́ni, irú ẹnikẹ́ni tẹ́nikẹ́ni ìbáàjẹ́. Ẹ̀ríṣẹ́, ìyẹn ni pé tá a bá wá fẹ́ lálàáfíà, tá a fẹ́ kọ́lọ́run máa tẹ́tí gbọ́ tiwa, tá a fẹ́ ké pe Ọlọ́run kọ́lọ́run dáhùn lákòókò ìṣòro, a ní láti gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà wa. Ó nìkan ṣoṣo lọ̀nà àbáyọ fún wa. Òun ló nílàjà láàrin ènìyàn àtọlọ́run. Ní la ṣe ń pè ní ọmọ aládé àlàáfíà nínú òwe wòlíì Àìsáyà orí 9 ẹsẹ̀ 6. Òun ní fúnni ní àlàáfíà ní ayé. Nítorí náà àyànfẹ́, nínú àlàáfíà nìyẹn ṣe rere. Níbi rúdurùdu àti ìdààmú kò sí rere téèyàn lè ṣe. Ẹ wo gbogbo ẹkọ́nọ́mì ayé nìsín lábẹ́ ìbínú COVID lásán. Ìbínú kan ṣoṣo tọ́lọ́run fi hàn fún ayé. Ẹ wo ẹkọ́nọ́mì gbogbo ayé ti bàjẹ́. Èmi ò tí ì mọ̀ bí orílẹ̀-èdè ó ṣe sustain ara wọn láàrin ọdún 5 sísìn. A nílò àánú Ọlọ́run. A nílò àánú Ọlọ́run. Nítorí ìdí èyí ló ṣe pàtàkì fún wa láti yí padà. Nítorí pé Jésù Kristi ọmọ Ọlọ́run dé tán. Àánú Ọlọ́run ló wà pẹ̀lú wa. Mo gbàdúrà fún wa ní orúkọ Jésù Kristi.
ẹni tí Ọlọ́run ti fi gbogbo agbára lọ́run àti láyé fún, ẹnìkan ṣoṣo tó lè pàṣẹ àlàáfíà sínú ayé wa, pé kí ó fún yín ní orí ọ̀fẹ́ àti ìgboyà ńlá láti súnmọ́ ọ̀dọ̀ Ọlọ́run àti nípasẹ̀ rẹ̀, torí a ti kọ́ wípé ó sì wà láàyè, ó ní gbogbo agbára láti gbà wá là títí dópin, ẹnikẹ́ni tó bá tọ̀ Ọlọ́run wá nípasẹ̀ rẹ̀. Nítorí ìdí èyí, orí ọ̀fẹ́ tẹ́ fi tọ̀ wá, mo béèrè fún Elias ní wákàtí ìpínkẹ́ Ọlọ́run kó yọ̀ǹda fún yín, káàánú rẹ̀ kó sì máa bá yín gbé. Gbogbo oore àti àánú tẹ́ ẹ nílò, àlàáfíà àti iṣẹ́ ìyanu tẹ́ ẹ fẹ́, ìwòsàn pípé, ọba àjíǹde kó náwó agbára rẹ̀ ó sì máa ṣe nínú ayé yín. Káàánú Ọlọ́run kó máa bá wa gbé. Ilé-iṣẹ́ wa tàbí báwo kó máa ràn bí òrùn. Ọ̀tá ò nípa náà kó ilé-iṣẹ́ yìí. Àlàáfíà Ọlọ́run yóò sì máa pọ̀ láyé wa, yóò dára fún yín o. Kí àánú Ọlọ́run bá yín gbé lórúkọ Jésù Kristi Olúwa wa. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, orúkọ mi náà ni Ambassador Mark Adélékè Dayọ̀. Bí ẹ ti ń wò wá lórí tẹlifíṣàn yìí, ẹ ó máa rí ẹ̀rọ tẹlifóònù wa, ẹ lè pè wá bí ẹ bá fẹ́ ìmọ̀ràn tàbí ìrànlọ́wọ́ àdúrà, tàbí ẹ tilẹ̀ fẹ́ darapọ̀ mọ́ wa, tàbí ẹ̀yin náà fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún wa lórí ètò Ìyìnrere Ayọ̀. Olúwa yóò wà pẹ̀lú yín. Àlàáfíà Ọlọ́run yóò bá yín gbé lórúkọ Jésù Kristi Olúwa wa. Èmi ọkàn kékeré Olúwa, ìwọ ni ó dá mi nídè, ìwọ ni kò jẹ́ kí